Bíọ́dún Fátóyìnbó bá mọ̀ pé lóòótọ́ is a real man of God kó náà jáde kó sọ torí pé tí ò bá sọ Ọlọ́run nǹkan tó gbé pamọ́ Ọlọ́run yìí máa padà béèrè lọ́wọ́ ẹ̀ and then let me tell you Bíọ́dún you are going to be in problem tomorrow. You must come out and apologize to the public. And then go apologize to the girl. Look the girl, she have a bright star, strong star than you. Unique, you project any welcome. Ladies and gentlemen, my name is Samson Adewale. I'm urging everyone to download my music on July 19, coming out on Feel Right New TV. Title My Prayer. We'll go back to Welcome to Feel Right TV. Today, ẹ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Koza. Àwọn èèyàn ń protest. Mo wá ní kíní tó ṣẹlẹ̀ yìí ó wà very horrible. Kí ni opinion yín nínú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Koza? Ní Koza, nǹkan tó ń ṣẹlẹ̀ is a bad news fún gbogbo àwọn tó pera wọn ní prophet. Àwọn prophet àtàwọn new coming prophet, it's a bad news for all of them and there's a lesson for everyone. So nǹkan tó news bad news ni torí case yẹn ó ti ń pọ̀ jù nínú in time of Christianity. Ó wà nínú Muslim now. You understand? Ó wà nínú àwọn Muslim now. But tó wà rampant jù tó pọ̀ jù a máa ń gbọ́ lójoojúmọ́ Christian ni. So n tó fẹ́ dẹ̀ fa ni pé everybody ń come in the name of ìmísí ẹ̀mí pé ẹ̀mí ní kún bẹ́ẹ̀ ṣe pọ̀ ẹ̀mí ní kún praise kún fún ẹ ní prayer ẹ̀mí ní kún gorí ẹ̀. So gbogbo nǹkan yìí olófà tí ó fi jásí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Christian ẹ̀ fi ní chances láti máa rape láti máa in the name of Jesus Christ wọ́n ń parọ́ oníkàlùkù ń parọ́ tẹ́lẹ̀ mi bá rí obìnrin tó wù instead kó fi bá sọ̀rọ̀ àbí kó toast ẹ̀ the next thing ni pé a fi ẹ̀mí Jesus Christ a ní Jesus Christ ẹ̀mí ní kò ń bá ní nǹkan papọ̀ so kọ́nà tí lè sí so that's the problem tí àwọn prophet yẹn ní so that's the problem. That is the problem. But tẹ́ bá padà lọ sí story Bisola ó ní wọ́n bí ọba òun ní àjọṣepọ̀. Of course, yeah. But tá bá wò ó mà ti pẹ́ tí story yẹn ti ṣẹlẹ̀ ó wá jẹ́ nísìn. Yeah, Yorùbá sọ pé àṣepamọ́ àṣegbé ò sí àṣepamọ́ ló wà so that's mean gbogbo ẹ̀dá tó bá ń hùwà ìkà láyé ó ń dájọ́ ni ìjọ tọ́lọ́run bá dé á gbé ìwà yẹn jáde síta òun ṣe pamọ́ ni kò lè sí àṣegbé láéláé so that's why àtikẹ́sì yẹn fi bẹ̀rẹ̀ and then mind you ọmọ Bísọ́lá yẹn Ọlọ́run fún ṣiṣẹ́ star girl ni ó jẹ́ nìkan tí style ò lè parẹ́ so style dẹ̀ ni ó ní star tó jẹ́ pé o ò lè ever cheat ẹ̀ you understand so irú àwọn báyẹn wọ́n sọ̀rọ̀ cheat so tí Ọlọ́run tí style ò bá strong kò lè rí tìmídì kò lò fẹ́ náà kí ni kéèsì yẹn máa dá ẹ̀ ni ó pọ̀ bẹ́ẹ̀ story yẹn pọ̀ àwọn tí àwọn pastor tán ti bá ṣe pọ̀ tán ti rape by force by power by force nínú church nínúlé níbòmíì tó já sí pé wọn ò rí nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ kí ló fà ni pé star wọn ni ò dáa tí star wọn bá dáa àwọn náà pàdé aláàánú kan tí ó padà jà fún wọn lọ́la but star ọmọ yìí Bísọ́lá yẹn sẹ́ẹ̀ dáa torí ẹ̀ ló fi já sí pé òun náà fi pàdé Tìmí Dìkòlò tó fi já sí pé òun ló dìde ló fight fún star bọ̀bọ̀ yẹn pẹ̀lú títí ẹ̀ ó rhyme papọ̀ mọ́ra wọn òun ló fi já sí pé àwọn méjì fi dìde in future yẹn tá fi di pé wọ́n jà that's mean pé àṣepamọ́ ló wà àṣegbé ò sí. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì ló ti first náà ti ní problem yẹn wọ́n ti pass that way tó já sí pé mélòó lè sọ pastor ti bà yẹ ẹlòmíì jẹ́
wọ́n ti rape ẹlòmíì débi pé kò sí nǹkan tó lè ṣe tó bá rojọ́ káàkiri wọn ló parọ́ mọ́ pásítọ̀ ni. Bíṣọ́lá tó challenge pásítọ̀ Fátóyìnbó yìí Bíọ́dún Fátóyìnbó yìí nítorí pé ọkọ ẹ̀ náà star lòun náà. So tìmí tí kò lóyún náà everybody like ẹ̀. So star ni so òun náà try láti gbéjà ẹ̀ dìde. So ìyẹn ló fà there's a lot of things tó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní underground. tí kò jáde. Àmọ́ eléyìí gọ́ọ̀mẹ̀ntì àsìkò tí gọ́ọ̀mẹ̀ntì lè rí kàn sí ọ̀rọ̀ yìí nìyẹn. But àfàfẹ́ bèrè nǹkan lọ́wọ́ yìí personally ṣé yín believe story gẹ́ẹ̀. Gẹ́yìn ò lè parọ́ nù à ṣe gẹ́yìn bó ṣe wà yẹn ó fẹ́ parọ́ mọ́ pé pásítọ̀ ó kàn ó rèpù ni orí ẹ̀ pé náà ó mọ tó ṣe kí pásítọ̀ náà jáde kó sọ fún gbogbo àgbáyé pé bó ṣe jẹ́ yẹn kí gọ́ọ̀mẹ̀ntì náà kán lé ní àwọn panel lé lórí kán lè ṣe investigation irú case máa bá ṣẹlẹ̀ ní Europe àwọn gọ́ọ̀mẹ̀ntì Europe yẹn ní country yẹn wọ́n á lé panel tó máa ṣe investigation gbogbo kíní yẹn wọ́n dẹ̀ máa detect pé lóòótọ́ ni kíní yẹn jẹ́. So tí Nàìjíríà náà bá tó bá jẹ́ pé náà mo fẹ́ mọ̀ pé bóyá lóòótọ́ Nigerian government ń ṣiṣẹ́ dáadáa tó bá yẹ pé Nigerian government ń ṣiṣẹ́ dáadáa Nigerian government ń ṣiṣẹ́ tó bá fẹ́ get kan á get tó bá yẹ pé Nigerian government ń ṣiṣẹ́ kán lé panel tó jásí pé wọ́n lè find out ẹni so that tó máa get pé bẹ́ẹ̀ lórí tó bá dẹ̀ jẹ̀bi kan sue ẹ̀ sí court. Kan sue ẹ̀ sí court. Yes kan sue ẹ̀ sí court so láti fi kọ́ gbogbo àwọn yòókù lọ́gbọ́n. Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ ọmọ yẹn ò yá wèrè bàbá bímọ kékeré tàbá rò pé àwọn ọmọ kéèké tá a bí yẹn wọ́n rí nǹkan tó bá jásí pé nǹkan tán rí yẹn image náà rí ká gbà pé wọ́n ní brain wọ́n ń dọ̀tí ẹ̀ down wọ́n mọ gbogbo tó ṣẹlẹ̀ tó bá tó time àwọn ọmọ yẹn máa wà pẹ̀lú tó ń rí yẹn. So girl is a 16 years old àbí 16 years old ni ṣé 16 years old kò mọ tó ṣẹlẹ̀ ó mọ tó ṣẹlẹ̀ náà ó dẹ̀ mọ̀ pé yes ẹni yìí ló bá mi ṣe nǹkan so that's it. So ọ̀rọ̀ yẹn sì pé pásítọ̀ ò rí bẹ́ẹ̀ kíníkan one thing tí mo fẹ́ ni pé kí Nàìjíríà máa ṣàbòsí o káwọn gọ́ọ̀mẹ̀ntì wa máa ṣàbòsí kán judge into the right way ẹni tó bá jẹ̀bi nínú wọn kán pe pásítọ̀ yẹn in panel eléyìí kò ṣe ọ̀rọ̀ it's not a ọ̀rọ̀ individual it's Nigerian matter lélẹ̀ so kán pe pásítọ̀ yẹn kó jáde síta kó náà wá sọ̀rọ̀ tẹnu ẹ̀ tó bá sọ̀rọ̀ tẹ̀ kán gbé panel jáde kán ṣe investigation kí ló ṣẹlẹ̀ ṣé lóòótọ́ lọ́mọ yẹn ti lọ church yẹn rí ṣé lóòótọ́ ló mọ family àwọn ọmọ yẹn ni so kán gbé jáde tá bá wò pé ó lówó lọ́wọ́ ó ní ó lẹ́sẹ̀ ńlẹ̀ ní Nàìjíríà ó ní popularity ní Nàìjíríà ó ní church ó ní èèyàn ńlá ó ní lọ́ọ̀yà ó ní gbogbo ẹ̀ tá bá wò yẹn kéèsì yẹn náà máa padà fall down sí family ẹ̀ mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ òun náà máa ní problem tó bá jásí pé bẹ́ẹ̀ ni in this star tàbá wo star gẹ́ yẹn Bíṣọ́lá tàbá wo star gẹ́ yẹn á rí pé it's a big star white star ni so tó máa fi lè cheat gẹ́ yẹn I'm saying it mo fẹ́ kí gbogbo yín kẹ́ lọ recognize tí mo sọ yìí dáadáa I'm saying it pastor yẹn máa ní problem at the end of his life ó máa ní problem in family ẹ̀ gangan ó máa ní problem. Torí pé star ọmọ yẹn kò sí star àfi tó bá jáde tó bá yẹ pé lóòótọ́ ni kó apologize in public kó foríjì ọmọ yẹn so gbogbo nǹkan yẹn ó ń ṣẹlẹ̀ dáadáa nínú Christianity kí ló dé fà tó fi ń ṣẹlẹ̀ ni pé àwọn kan in Christianity level wọn ò ní law bóyá law wọn ò follow law tó wà nínú Bible ni ìwọ kì yóò ṣe àgbèrè ìwọ kì yóò ṣe panṣágà gbogbo ẹ̀ ló wà nínú Bible tó bá jẹ́ pé wọ́n follow law yẹn ni àwọn náà máa back law yẹn inú Quran sì báyìí Al-Quran jẹ́ kó yé wa pé azani ẹ̀tẹ̀ fájìlì di human ẹni tó bá ṣe ṣìnà lọ́kùnrin ẹni tó ṣe ṣìnà lóbìnrin ká nà wọ́n ká bá wọn wí gbogbo tó ṣẹlẹ̀ ní sì tó bá jẹ́ pé Arab country ni first case tí a ti gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀ wọ́n máa gbé ni a lè rí ọmọ 18 years ọmọ 16 years or 17 years kálá fẹ́ ní fọ́n pẹ̀lú ẹ̀ ní tó bá fi mú ẹ tó bá fi bí friend ọmọ 17 years wà á máa bá a ṣe é wà á máa tọ́ títí tó máa fi wọ 18 years ni tó bá fi lè mú ẹ ní sex pẹ̀lú ẹ̀ àbí tó ní fọ́n pẹ̀lú ọmọ yẹn tí wọ́n dẹ̀ get in 17 years yẹn máa kó bẹ́ẹ̀ lásán ó lọ 7 years in prison or 14 years in prison so bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn ti government Nigeria now over to government Nigerian government ló lè dìde sí láti sọ̀rọ̀ Nigeria ò lè máa dàrú because of a man of God. So tí Bíọ́dún Fátóyìnbó bá mọ̀ pé lóòótọ́
is a real man of God kó náà jáde kó sọ torí pé tí o bá sọ Ọlọ́run nǹkan tó gbé pamọ́ Ọlọ́run yìí máa padà béèrè lọ́wọ́ ẹ̀ and then let me tell you Bíọ́dún, you are going to be in problem tomorrow. You must come out and apologize to the public and then go apologize to the girl. Look, the girl, she have a bright star, strong star than you. Wo èèyàn tó jáde, all nation jáde, control only one church. So ẹ wo èèyàn tó jáde lérí ọmọ yẹn. So she must go and beg, Bíọ́dún must go and beg the girl. So kí gbogbo nǹkan lè wà okay. Kò ṣe rí nìyẹn. tí Bíọ́dún ò bá jáde lọ bẹ obìnrin yẹn kí ló máa ṣẹlẹ̀? Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé níwájú ó máa ní problem, kò sí bó ṣe lè gbé wàhálà, kò sí bó ṣe máa rìnrìn yẹn, kò sí bó ṣe máa rìnrìn yẹn, ó máa ní problem, ó máa ní problem nínú ilé ẹ̀ gangan kó ka Psalm jù bẹ́ẹ̀ lọ, kó ka Bible jù bẹ́ẹ̀ lọ, ó yìí máa ní problem torí pé star gẹ̀ yẹn kò ṣe star kékeré tí yẹn lè fi ṣeré, gẹ̀ yẹn ní white star. After máa bẹ̀rẹ̀ bí problem wo ni gẹ̀ ni ó máa ní? Ṣé no pastor yẹn. Pastor nínú ilé ọmọ tó bá bí gangan máa ní problem, òun gan máa jáde tó bá yá tí ò bá fẹ́ sọ àwọn ọmọ tó bí ó máa ní problem torí pé ó force star kan láti lò ní, so ó máa padà vet, ó máa backfire. Yeah. So advice kí lẹ wá ní fún Bíọ́dún directly by now? Advice mo ní fún Bíọ́dún ó ní pé kí Bíọ́dún kó wọ́nà kó settle amicable, kó pe gẹ̀yẹn kó apologize pẹ̀lú ẹ̀. Bí yàn bá sẹ́yàn ẹni tó sẹ́yìn ni wàá kọ́kọ́ lọ bẹ̀ náà kó tó lọ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kọ́ ló ṣẹ̀, Bíọ́dún ò ṣẹ̀ Ọlọ́run o. I want all Nigerians to know Bíọ́dún kò ṣẹ̀ Ọlọ́run, èèyàn ló ṣẹ̀. So Bíọ́dún ò lè lọ jókòó pé God forgive me, my Lord forgive me, I'm sin, kò lè sọ bẹ́ẹ̀ torí pé kò ṣẹ̀ Ọlọ́run. Ṣé Ọlọ́run ló rape ni? Kò rape Ọlọ́run, ó rape èèyàn kan, ẹlẹ́dàá kan ló cheat. So tó bá fẹ́ rọ́nà lọ kó kọ́kọ́ lọ apologize lọ́dọ̀ gẹ̀yẹn. So tí gẹ́yìn bá ní okay, yeah pastor I forgive you today, so ó máa rọ́nà lọ, so gbà yẹn náà Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ máa dá sí gbogbo kan náà kọ́ la máa ń lọ bọ́ lọ́run direct o. Tí mo bá ṣẹ̀ ẹ́ ìwọ ni màá kọ́kọ́ wá bẹ̀ pé please mo ṣẹ̀ ẹ́ forgive me, tí wọ́n bá ti yọ́nú sí mi ó ti parí, Ọlọ́run máa yọ́nú sí. Yes, so advice mi ni pé Bíọ́dún Fátóyìnbó, pastor Bíọ́dún Fátóyìnbó, àfi kó lọ bẹ gẹ́yìn tó bá lóun gbé pamọ́ òun dọ́jì ọ̀rọ̀ yẹn ó máa pàdé Ọlọ́run wájú, kó máa retí ní tó máa ṣẹlẹ̀ nínú family ẹ̀, òun náà máa ní problem, ó máa ní family problem. I'm saying it really, ó máa ní family problem tó máa ní agbára tó jásí pé òun gan ò ní lè sọ fún anybody. Ẹ̀bẹ̀ tí kò fẹ́ bẹ̀ yẹn ó máa padà bẹ̀ ní at last. Máa bẹ̀ at last. Gbogbo àwa tí a pera wa ní ẹni Ọlọ́run tá à ń fọwọ́ sọ̀yà pé ẹni Ọlọ́run, àwọn èèyàn ń wá sọ́dọ̀ wa, à ń gbàdúrà fúnra wọn. Ayé yóò le, àwa tá jẹ́ ní Ọlọ́run là ń ba gbogbo ẹ̀ jẹ́, ọ̀dọ̀ wa láyé tí ń bàjẹ́. Àfáà ni ó dayé rú, àfáà ni ó dalẹ̀, àfáà ni ó ṣèkà, bẹ́ẹ̀ dẹ̀ ni pastor prophet gbogbo wọn àwọn náà ń ba gbogbo nǹkan jẹ́. Gbogbo àwọn tó jẹ́ olúawo náà, gbogbo àwọn náà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n ti fi àbòsí sí tí kò dẹ̀ yá sí pé gbogbo wa tá bá ka Bible dáadáa, tá ka Quran dáadáa, táwọn olúawo náà tán bá tẹ̀lé Ọ̀rúnmìlà wọn dáadáa, wọ́n á rí pé táwọn bá ṣe dáadáa ayé ò lè dàrú. Àwa gangan, àwọn ẹni Ọlọ́run gangan, àwa tá pera wa ní àfáà, tá pera ní pastor, tá pera lólúawo, tá tí gbogbo yẹn ń wá sọ́dọ̀ wa tí wọ́n ń tọrọ pé tó ìwọ ló súnmọ́ Ọlọ́run, ìwọ ló lè bá wa bẹ Ọlọ́run, àwa gangan là ń destroy the whole world. So a gbọ́dọ̀ ní bẹ̀rù Ọlọ́run, gbogbo nǹkan tá bá bá sí nílé ayé wa ká bẹ̀rù Ọlọ́run. Al-Qur'an sọ pé ittaqullaha haythu ma kunta, ẹ páyà Ọlọ́run bá ní gbogbo àyíká ìta tẹ́ bá wù kẹwàá. So tá bá ní ìpáyà Ọlọ́run bá sínú inú àpò wa tá ń bẹ̀rù Ọlọ́run, ẹni tí tá bá fẹ́ ṣe ní kọ̀rọ̀ àti ní gbangba, tá bá ní ìpáyà Ọlọ́run bá, ilé ayé máa wà okay. So àwọn tí ọ̀rọ̀ tí mo fẹ́ fi kún ni pé gbogbo ẹ̀yin tẹ́ pèrè ayé lẹ́ni Ọlọ́run, new generation ni Ọlọ́run, new generation prophet, old prophet àti recently prophet, a gbọ́dọ̀ ní bẹ̀rù Ọlọ́run. Whether you are Christian, whether you are Àfáà, whether you are olúawo, you must fear God everywhere, any corner tí yẹn bá wà. Tá bá ti lè bẹ̀rù Ọlọ́run, ayé yìí máa dà all over the world. Àwọn tó jẹ́ pé àwọn ẹni Ọlọ́run yẹn ló ń da wàhálà rú, àwọn ló jẹ́ kí ilé ayé dàrú. Bí Muslim bá gbé tiẹ̀ wá, Christian á gbé tiẹ̀ wá, àwọn olúawo náà àwọn náà máa gbé tiwọn wá. So gbogbo àwa tí à ń pera wa tá wà nílànà pé tó man of God, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run ká lè rọ́nà tẹ̀síwájú. Tá a bá wá ní àní bẹ̀rù Ọlọ́run,
ọ̀pọ̀lọpọ̀ man of God ló máa pọ̀ nínú Hellfire. So bó ṣe jẹ́ nìyẹn. More unique, you project any welcome. Ladies and gentlemen, my name is Samson Adewale. I'm urging everyone to download my music on July 19, coming out on Feel Right New TV. title My Prayer. We'll go back to ayé láti gbàdúrà eré kò lè tẹ̀ wá lọ́wọ́ máa yá gbàdúrà eré kò lè tẹ̀ mí lọ́wọ́ orin rírí jẹ́. tẹ bá gbọ́ gbogbo lọ́wọ́ mọ̀ kó tó wà nù ẹ̀ ẹ jọ ẹ bá mi download ẹ̀ kò ní bàjẹ́ Nàìjíríà ò ní bàjẹ́ o. Thank you.